Àbẹ̀kẹ́ o. Àbẹ̀kẹ́ kọjá mo rí nǹkan fi. Bẹ́ẹ̀ ni jọ. Bí bàbá rẹ́rìn ká sọ pé rẹ́rìn. Lákàtàbù. Ẹni bá sọ pé òun ò rábẹ̀kẹ́ onítọ̀hún ò rẹ̀ Bẹ́ẹ̀ ni jọ. nítorí kìkì ọlá ni Àbẹ̀kẹ́. Ó kún fún ọlá, ó kún fún ọ̀rọ̀ ni. Ẹwà rẹ̀ pọ̀ bí ọ̀kìn. Bí ọkùnrin bá pàdé Àbẹ̀kẹ́ lọ́nà wàá máa kígbe dákun jáyà mi àbí kò jálè mi. Ó parọ́.